àbọrú àbọyè àbọ̀ṣíṣẹ. Mo kí gbogbo wa káàkiri àgbáyé, pàápàá nílẹ̀ oòdùà, nílẹ̀ káàárọ̀ òjíire. Mo kí wa wípé inú ọmọlẹ̀ igba mọlẹ̀, wọn á jẹ́ kí nǹkan kí ó máa gún rere fún wa. A ní ríbi rere lámọ̀ rí. Ohun tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí ó dá lérí ọ̀rọ̀ tó ń lọ nígboro awuyewuye lórí abúni àbúni, adésìpadà láàrin àwọn ẹlẹ́sìn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ Yorùbá, àwọn oníṣẹ̀ṣe. Ohun tí ó fa èyí ó ní ọ̀rọ̀ tí bàbá wa Muyideen Ajani Bello tí wọ́n sọ wípé kí wọ́n kó fádànù, àti tí wọ́n sọ wípé àwọn oníṣẹ̀ṣe, àwọn olóró àìníṣẹ́ ló ń yọ wọ́n lẹ́nu, kí wọ́n wáṣẹ́ fún wọn. Irú ọ̀rọ̀ yìí ìgbà tí a gbọ́, a rí i pé kò ṣe ọ̀rọ̀ tí ó yẹ kí èèyàn ó sọ, torí pé ọ̀rọ̀ tó lè dá ìjà sílẹ̀ ni, ọ̀rọ̀ tó lè farúkèrúdò ni. Kò dẹ̀ yẹ kí àgbàlagbà ó sọ bẹ́ẹ̀, torí pé bàbá wa àwọn gangan wọn ò ní fẹ́ kí wọ́n máa dárúkọ wọn síbi nǹkan tí ò dáa, síbi nǹkan tó bá fẹ́ fa gbọ́nmi sí omi òtó. Kò dẹ̀ sí bá ṣe perí ajá tí wọ́n ní perí ìkòkò tí wọ́n fi sè é. Gbogbo tó bá ti ẹ̀yìn èyí yọ orúkọ bàbá wa Muyideen Ajani Bello ni wọ́n á máa dá sí i. A mọ̀ pé bàbá gan wọ́n ṣe ẹni tí ó máa fẹ́ kí ìjà ó ṣẹlẹ̀. A sì mọ̀ pé pẹ̀lú gbogbo èyí tó ṣẹlẹ̀ yìí náà, a mọ̀ pé bàbá náà wọn ò tún ní fẹ́ sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ mọ́, nítorí pé àwọn náà ní fẹ́ kí ìlú ó dàrú. Àti pé bàbá gan gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ìdílé ìṣẹ̀ṣe làwọn náà ti jáde. Bàbá wa ní Ìbàdàn ni wọ́n. Àwọn fẹ́ mọ́ sẹ́nìkan tí ó jáde ní Ìbàdàn tí ò sí ṣẹ̀ṣe ní inú ilé wọn. Bá a bá tú ilé wọn wò, mo rò pé àbá eégún nínú ilé ibi tí àwọn gangan ti jáde, léè tó ti jẹ́ pé mo mọ̀ pé mo ò pa eégún ilé wọn run. Báwo wá ni wọ́n á ṣe máa sọ ọ̀rọ̀ tí ò dá sí ìṣẹ̀ṣe? Ṣùgbọ́n a rọ gbogbo wa, ẹ jẹ́ kí a gba àlàáfíà láyè, ká jẹ́ kí ogun omi. Ṣùgbọ́n ohun tí a rí òun ni pé ní ọjọ́ tó ti pẹ́ ni àwọn ẹlẹ́sìn mùsùlùmí àtẹlẹ́sìn kìrìsìtẹ́nì ti máa ń bú oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n èébú yìí ó ti mọ́ àwọn oníṣẹ̀ṣe lára, ó ti di bárakú. Oníṣẹ̀ṣe kì í fi ṣèbínú. Bí oníṣẹ̀ṣe ń lọ, wọ́n máa fi etí wọn gbọ́ èébú. Bí wọ́n lọ síbi ayẹyẹ, kódà kọjá ayẹyẹ ìgbéyàwó kan ni wọ́n lọ, àbí sọmọ lórúkọ, àwọn ẹlẹ́sìn mùsùlùmí tán bá wà ń bẹ̀ tán darí ètò, lọ́pọ̀ ìgbà oníṣẹ̀ṣe ni wọ́n máa bú. Kò sí bí ètò wọn ní gbogbo ìgbà ni wọ́n máa ń darí rẹ̀ lọ síbi èébú tí wọ́n ti ní lọ́kàn láti bú oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n lẹ́yìn àtijọ́ ń bára wa lò bẹ́ẹ̀, táwọn oníṣẹ̀ṣe ti ń fomi lò lọ́jọ́ tó ti pẹ́, wọn ò fi ṣèbínú. Ṣùgbọ́n tí a wá rí ni pé tó bá tó àsìkò kan, àwọn nǹkan kan máa ń yí padà. Ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn, àwọn oníṣẹ̀ṣe kan wọ́n wà tí wọ́n dìde báyìí tó jẹ́ pé ara tí wọn ò gba èébú. Ṣé àgbẹ̀ kìí ṣe gbogbo èèyàn lára ẹ̀ gba èébú? Ẹ pé tí ẹ bá sọ òkò lù wọ́n, àwọn á dá padà. Tẹ́ ẹ bá bú wọn, wọ́n á dá padà. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà ẹ mọ̀ pé téèyàn bá sọ òkò lù yàn, ẹni tó kò bá tó bá fẹ́ dá padà, ògúlùtù ló máa sọ. Ó dà pé èyí tó ń fàṣòro gan lélẹ̀. Èébú táwọn mùsùlùmí ń bú oníṣẹ̀ṣe, ó dà pé èyí tí àwọn oníṣẹ̀ṣe fi ń dá padà ó ń le lára àwọn mùsùlùmí. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ohun tí èèyàn ò bá jẹ́ gbà, kò yẹ kí èèyàn wulẹ̀ fi lọ ẹnìkan ẹlòmíràn, torí Ifá ní ọ̀rọ̀ búburú ní yọ fàlápó. Ọ̀rúnmìlà ló sọ bẹ́ẹ̀ fún wa nínú odù Ìrẹtè Ògúndá. Ó ní ọ̀rọ̀ rere ní yobì lápò. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ rere síra wa. Ọ̀rọ̀ búburú tó lè yọ fàlápó, ẹ má jẹ́ kí ó máa tẹnu wa jáde sí ẹ̀sìn kejì tí è ṣe tiwa. Nǹkan tí a bá jẹ́ gbà, ẹ má jẹ́ ká fi lọ ọmọnìkejì, torí pé eléyìí ò ní jẹ́ kí gbọ́nmi sí omi òtó tó máa wà. Àwọn èèyàn àti ẹ̀tún gbọ́ pé wọ́n ní ẹni wa kan ọ̀kan lọ́mọ. Ó sọ̀rọ̀, wọ́n nígbà tó sọ̀rọ̀ tiẹ̀ títí, ó tiẹ̀ ní ẹ̀sìn méjì ló wà ní orílẹ̀-èdè Nàìjíríà.
ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ̀sìn tíjọba ò fọwọ́ sí ni. ìgbà táwọn èèyàn ń sọ̀rọ̀ lórí èyí àníyà èyí tó sọ yẹn kò rí bẹ́ẹ̀. lóòótọ́ lọ́pọ̀ ìgbà bẹ́ẹ̀ ni àti bẹ́ẹ̀ kọ́ ọmọ ìyá kan náà ni wọ́n. ohun tí òun rí tó fi ń sọ bẹ́ẹ̀ ni ó rí ìhà tí àwọn mùsùlùmí àti kìrìsìtẹ́nì kọ sí ẹ̀sìn ìṣẹ̀ṣe, torí pé mùsùlùmí àti kìrìsìtẹ́nì ni àwọn tó wà nípò àṣẹ tí wọ́n ń ṣèjọba. tó ń bá sọ pé ìjọba ò fọwọ́ sí ẹ̀sìn ìṣẹ̀ṣe, n tó fẹ́ sọ n tó sọ ni pé àwọn mùsùlùmí àti kìrìsìtẹ́nì tán wà níjọba wọn ò fọwọ́ sí ẹ̀sìn ìṣẹ̀ṣe, wọ́n ń tako ìṣẹ̀ṣe. torí pé òfin ilẹ̀ wa ó sọ pé orílẹ̀-èdè wa ó jẹ́ orílẹ̀-èdè tí ò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn. tí orílẹ̀-èdè bá dẹ̀ wà bẹ́ẹ̀ tó yẹ ni kíjọba ó máa ṣe déédéé láàrin gbogbo ẹ̀sìn, kíjọba ó máa gbé ẹ̀sìn kankan léjú, àwọn tó wà nípò àṣẹ kan máa gbẹ̀sìn kankan léjú. ṣùgbọ́n ọ̀rọ̀ tí orílẹ̀-èdè wo rí bẹ́ẹ̀. àwọn ìjọba wa lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n ń gbé ẹ̀sìn tí wọ́n léjú, wọ́n ń ṣe àtakò ẹ̀sìn tí èṣe tiwọn, wọ́n ń kọ ẹ̀yìn sí ẹ̀sìn tí èṣe tiwọn, pàápàá ẹ̀sìn ìṣẹ̀ṣe. káàdì ẹ̀ tó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba ilẹ̀ káàárọ̀ òjíire gan, àwọn gómìnà wa ní gbogbo ìpínlẹ̀ ní ọ̀dọ̀ wa tí wọ́n ṣe Haúsá tí wọ́n ṣe Ìgbò, àwọn gan ò ṣe ń tó tọ́. àwọn náà wọ́n ń yàn pọ̀ sí, wọ́n ń gbẹ́sìn kan lójú, wọ́n ń takò ẹ̀sìn kan, wọn ò ṣe ń tó tọ́, wọn ò ṣe déédéé láàrin gbogbo ẹ̀sìn. gbogbo tí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ń béèrè wọn ò ṣe. ṣùgbọ́n ohun tá a mọ̀ ni pé ìtàn ò ní gbàgbé ẹnìkọ̀ọ̀kan. ohun tẹ́nìkọ̀ọ̀kan bá ṣe nígbà tó wà nípò àṣẹ, ó wà nínú àkọsílẹ̀, gbogbo ẹ̀ ló máa dìtàn táwọn èèyàn dẹ̀ máa sọ ní ọjọ́ iwájú. tí ẹni wa ọ̀kan lọ́mọ ohun tó ń sọ ni pé bí nǹkan ṣe rí nínú òfin wa lòun ń sọ, kò sọ bó ṣe yẹ kó rí. torí lọ́pọ̀ ìgbà bí nǹkan ṣe rí máa ń yàtọ̀ sí bó ṣe yẹ kó rí. bó ṣe yẹ kó rí ní ti dáadáa kò rí bẹ́ẹ̀, bó ṣe rí kò dáa. gbogbo onílàákà èèyàn ló sì mọ̀ pé bí nǹkan ṣe rí nílẹ̀ wa kò dáa rárá, pé bó ṣe rí kò dáa, tí a sì ń sọ fún wọn pé bó ṣe yẹ kó rí lélẹ̀, ṣùgbọ́n tí wọ́n ń kọ etí ikún. a wá rọ àwọn èèyàn, torí pé Ifá ní ká gbẹ́gi rébété ká fi gún mẹ́yẹ, ká gbẹ́gi rébété ká fi gún mẹ́ni, bí bá ń dún mẹ́ni àyàmọ́ pé ń dún mẹ́yẹ dífáfọ́jà ní mògún ara àná jà. ká gbẹ́gi rébété ká igún mẹ́yẹ ká tó wá fi gún mẹ́ni, tí Ọ̀rúnmìlà ń sọ fún wa nìyẹn. bí bá ti ń dún mẹ́ni ká mọ̀ pé ń dún mẹ́yẹ. ohun tá a bá jẹ́ gbà ẹ má jẹ́ àfi lọ ọmọnìkejì o. èyí ló máa mú kí àlàáfíà ó jọba láàrin ìlú. àwa tí a jẹ́ mùsùlùmí, ẹ má ṣe nǹkan tí ẹ bá jẹ́ gbà sí ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. gbogbo kí mùsùlùmí àti rí nílẹ̀ Ìbàdàn wa bí wọ́n ní àwọn mùsùlùmí kan wọ́n gbẹ́kú eégún wọ́n sun níná. mùsùlùmí tó sun ẹ̀kú eégún níná, ó yẹ kán fi rora wọn wò ń gbà pé bí oníṣẹ̀ṣe náà bá gbé kùránì tàbí nǹkan kan tó jẹ mẹ́sìn mùsùlùmí, ẹ̀sìn Islam, tó sun níná, bóò ni ó ṣe rí lára wọn. nǹkan tá a bá jẹ́gbẹ́ ẹ má jẹ́ á fi lọ ọmọnìkejì. gbogbo àwọn tí wọ́n ń hu ìwà ìtọ́ yìí wọ́n mọra wọn, àwọn alákatakítí ẹ̀sìn, kí wọ́n yàgò fún, kí wọ́n má dalẹ̀ wa rú. omi àlàáfíà ìlú wa kán má jẹ́ kó rú. omi tó ti ń tòrò kán má jẹ́ kó rú. torí pé ogun kò dàbí ọkà, ogun ò dàbí ẹ̀kọ, bẹ́ẹ̀ ni ò dàbí iyán. Olódùmarè ò ní jẹ́ ká rí ogun nílẹ̀ wa. ogun ó kéré ó tóbi a ní rí. gbogbo nǹkan tí a bá jẹ́ gbà nípa ọ̀rọ̀ ẹnu, ẹ má jẹ́ ká sọ ìsọkúsọ sí ẹlẹ́sìn kejì mọ́. torí pé nǹkan kan dẹ̀ wá ń bẹ̀ o. àwọn oníṣẹ̀ṣe láti ọjọ́ tó ti pẹ́, wọ́n jẹ́ tó jẹ́ pé tí wọ́n bá bú wọn wọn èé sọ̀rọ̀. àwọn èèyàn tí wọ́n ń dá ìsìn padà ń sìn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ tó wá láti inú ẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn kìrìsìtẹ́nì tí wọ́n gba ẹ̀sìn ìṣẹ̀ṣe. àwọn yẹn ara tí wọn ò gba nǹkan tí ara àwọn tó ti wà nínú ìṣẹ̀ṣe tipẹ́tipẹ́ gbà. torí pé ìwà tó ti wà ní ara tiwọn, àwọn wọn ò lè fara mọ́ àbùkù, wọn ò lè fara mọ́ ọ̀rọ̀ kọ̀rọ̀, kéèyàn máa sọ̀rọ̀ ọ̀rọ̀ kò bá kùn gbé, kéèyàn máa sọ sí ẹ̀sìn wọn, kò bá wọn lára mu. ẹ rí i pé nǹkan ti yí padà nílẹ̀ wa.
tipẹ́tipẹ́ àwọn mùsùlùmí àti kìrìsìtẹ́nì ó dà pé lára ohun tó máa ń rò ní pé wọ́n máa ń wò wípé àwọn oníṣẹ̀ṣe pé wọ́n kéré níye. Nǹkan ti yí padà, nǹkan ti yí padà. Ẹ má jẹ́ ká fi ojú àná wo òkú, ká má fojú àná wo òkú. Ẹ má jẹ́ kí a fi agbada tá a fi ń dínran níbi ọdún mẹ́wàá sẹ́yìn, ẹ má jẹ́ ká fi dín ẹran lọ́dún yìí. Àwọn oníṣẹ̀ṣe bí ẹlẹ́sìn yòókù náà ṣe ń pọ̀ sí làwọn oníṣẹ̀ṣe náà ń pọ̀ sí níye lójoojúmọ́. Bí wọ́n ṣe ń pọ̀ sí níye ní ojoojúmọ́ yìí, bẹ́ẹ̀ náà ni ìmọ̀ wọn ń lékún sí i, tí àwọn náà ní ìmọ̀ ń mọ̀ tí wọ́n sì tún rí tó ń ṣẹlẹ̀ nú ẹ̀sìn míì tó jẹ́ pé èrò wọn ó sì tún ń yàtọ̀ sí nǹkan tí wọ́n lè faramọ́ lọ́dún tó lọ wọn ò lè faramọ́ ní ọdún yìí. A rọ̀ wá pàápàá jùlọ àwọn mùsùlùmí tó jẹ́ alákatakítí, torí àwọn ẹni tí ò bá ní ṣàbòsí yóò mọ̀ pé àwọn ni wọ́n kọ́kọ́ ń bú oníṣẹ̀ṣe kí oníṣẹ̀ṣe ó tó máa dá padà. A dẹ̀rọ̀ àwa oníṣẹ̀ṣe náà tí a bá fẹ́ máa dá èsì ọ̀rọ̀ padà, ẹ jẹ́ ká máa ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àní rí jà, àní rí ogun, àní dààmú. Àwọn irúnmọlẹ̀ tán ti ń gbìjà wa bọ̀ lọ́jọ́ tó ti pẹ́, wọ́n ó túbọ̀ máa gbìjà wa, torí pé ẹ̀sìn ìṣẹ̀ṣe tí ìbá ṣe ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn òtítọ́ àtòdodo tí Olódùmarè lọ́wọ́ sí, wọn á ti fàátù tegbòtegbò. Ẹ rí i pé ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ti ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lóminú káàkiri àgbáyé pé ìṣẹ̀ṣe ìbọn ṣe fẹ́ parẹ́ tó nílẹ̀ káàró òjìrè wọn ò rí parẹ́. A sì wá torí pé lókèrè ó jẹ́ ẹ̀sìn tó jẹ́ pé òun ló ń gbòòrò jù lókèrè lóde òní. Ẹ pé ẹ̀sìn tó ń gbòòrò tó jẹ́ pé lójoojúmọ́ làwọn èèyàn ń padà wá sínú ẹ̀ ní káàkiri àgbáyé. Ẹ̀sìn ìṣẹ̀ṣe ti di ẹ̀sìn àgbáyé, kì í ṣe ẹ̀sìn ilẹ̀ Yorùbá nìkan. Ó ti kúrò ní ẹ̀sìn ilẹ̀ Yorùbá, bó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ Yorùbá ni ìpìlẹ̀ rẹ̀, ilẹ̀ Yorùbá ló ti dìde, ilẹ̀ Yorùbá ni orísun rẹ̀ tó ti sun jáde gẹ́gẹ́ bí omi, ṣùgbọ́n ó ti di ẹ̀sìn àgbáyé tó jẹ́ pé aláwọ̀ dúdú ń sìn, aláwọ̀ funfun ń sìn, aláwọ̀ pupa ń sìn. Kò sí orílẹ̀-èdè kan káàkiri àgbáyé tá a máa dé tí a ní bá ẹlẹ́sìn ìbílẹ̀ Yorùbá, tá a ní bá ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, onífá, ọlọ́bàtálá, ọlọ́ṣun, ológun, oníyemọja, ọlọ́balúayé. Kò sí kọ́ńtínẹ̀ǹtì kankan tí wọn ò ti sí. Kódà ibi tí àwọn ẹ̀sìn òkèèrè tí wọ́n gbé wá sí ilẹ̀ Yorùbá tí wọ́n ti wá, gbogbo ibẹ̀ náà ni ẹ̀sìn òrìṣà, ẹ̀sìn ifá, ẹ̀sìn ìṣẹ̀ṣe Yorùbá ló ti dé táwọn ọmọ wọn ń ṣe. Èyí tí ò lè ṣe ní gbangba ó ń ṣe lábẹ́nú nítorí òfin pákáleke tó wà ní àwọn ilẹ̀ wọn. Àwa rọ ìjọba orílẹ̀-èdè wa, pàápàá jùlọ ẹ̀yin ìjọba alẹ́ káàárọ̀ òjíire tẹ́ ẹ jí ọmọ Oòduà, ìtàn ò ní gbàgbé yín gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣe o. Ẹ̀yin ìjọba gan ní èrò mi, mo rò pé ẹ̀yin ìjọba ẹ̀yin gangan nìkà. Ẹ̀yin tẹ́ ẹ wà nípò àṣẹ, ẹ̀yin gan nìkà. Ẹ̀yin lẹ ṣe nǹkan tó tọ́, ẹ̀yin lẹ ń fẹ̀tẹ̀ sílẹ̀ tẹ́ ẹ ń pa làpálàpá. Tó bá jẹ́ pé ẹ̀ ń pín dọ́gba ni kò ní sáwuyewuye kankan, kò ní síjà kankan. Tẹ́ ẹ pín dọ́gba tẹ́ ẹ dẹ̀ jẹ́ kí ẹlẹ́sìn kọ̀ọ̀kan máa la wọn. Tẹ́ ẹ jẹ́ kí ẹlẹ́sìn kọ̀ọ̀kan máa la wọn pé má kọjá níbí o, ààlà rẹ̀ rèé o, mọ́ bu ẹ̀sìn kejì o. Ṣùgbọ́n gbà tó jẹ́ pé ẹ̀yin gangan ẹ̀ ṣe nǹkan tó tọ́, ẹ̀yin tẹ́lẹ̀ wà nípò àṣẹ gan tó jẹ́ pé ìwà ẹni ibi ilẹ̀ ń wù, ìwà ọ̀bàyéjẹ́ ilẹ̀ ń wù. Ẹ̀yin ìjọba gan, ẹ̀yin ni kẹ́ ẹ má bà ilẹ̀ wa jẹ́, ẹ̀yin ni kẹ́ ẹ má dàlú. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátá ọwọ́ yín ló wà. Ẹ̀yin gangan làwa ó bẹ̀ o. Ṣùgbọ́n a mọ̀ pé bá a wí ogún bá a fọ ọgbọ̀n, ẹni tó máa gbọ́ nú yín ló máa gbọ́. Inú rẹ̀ ń tẹ̀gbẹ́ Ọ̀rúnmìlà ti ní wọn máa bí wọn bí èèwù, wọn tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Dífá fún wọ́ọ̀dẹ̀ rẹ̀ tí iṣẹ́ alábàárìn ẹ̀ já. Ó máa bí ibi kò wù yín, nǹkan òkèèrè òun náà ní yá yín lára. Nǹkan òkèèrè tí ó ṣojú yín yóò òun náà ní ń wù yín. Àtẹ̀tẹ̀ ẹ mọ orísun rẹ̀, àtẹ̀tẹ̀ ẹ mọ orísun rẹ̀, àtẹ̀tẹ̀ ẹ mọ bí ó ti wá, àtẹ̀tẹ̀ ẹ mọ bí tó ti wá, àtẹ̀ tó ní wúlò fún yín, àtẹ̀ tí ò ní wúlò fún yín. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, a rọ̀ wá nílẹ̀ káàárọ̀ òjíire pé ká jẹ́ kí àlàáfíà kó jọba. A rọ àwọn alákatakítí ẹ̀sìn kí wọ́n má da ìlú rú. Nǹkan tẹ́ ẹ̀ bá jẹ́ gbà nínú ẹ̀sìn yín, ẹ má sọ sí ẹ̀sìn míì.
nǹkan tẹ́ ẹ̀ bá jẹ́ gbà ẹ má sọ sí ẹ̀sìn míì torí ẹni tó bá sọ̀kò ọ̀rọ̀ yóò gba ògúlùtù. Ṣùgbọ́n a rọ àwa oníṣẹ̀ṣe pé àwọn irúnmọlẹ̀ tí ń gbìjà wa wọ́n sì máa gbìjà wa lọ. Ẹ má jẹ́ kí a sọ pé a fẹ́ gbìjà ara wa, ẹ jẹ́ ká máa fi gbogbo ọ̀rọ̀ yìí síwájú àwọn irúnmọlẹ̀. Àwọn irúnmọlẹ̀ wa àwọn èso òkú o, àwọn òrìṣà wa àwọn èso òkú, àwọn òrìṣà alààyè làwa ń tẹ̀lé torí Olódùmarè wa Ọlọ́run alààyè ni. Àwọn irúnmọlẹ̀ wọ́n bá wa ṣe o, wọn ò ní jẹ́ kí ogun ọ̀tá ó borí wa. Àwọn àjòjì tó tilẹ̀kùn mọ́ ń lé Olódùmarè yóò bá ní ṣẹ́gun wọn. Ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣẹ́ o.